قال له كن فيكون. Hello, so delighted to be here again. What I've brought to you this evening today is something that you need to really take your time to listen to me. But I want you to relax. Relax. See what I said? Relax. She suru she belepele. Whatever it is you are going through right now, it's gonna get over. It's just a storm. Koma lo, koma kuro. Mama too desperate. Má jẹ́ ká yẹ já, má jẹ́ kẹ́rù báyìí. Má lérò pé nǹkan kan wà ńsìn tó ń ṣe é tó yẹ pé báyìí ṣe tó ìwọ nìkan ni nǹkan náà wá ń ṣe. Ìwọ nìkan kọ́ o. Tó bá jẹ́ pé ò lówó lọ́wọ́ ni àìmọye èèyàn ni ò lówó lọ́wọ́ o. Tó bá jẹ́ pé ọmọ ló rí bí ni àìmọye èèyàn ni ò rọ́mọ bí o. Tó bá jẹ́ iṣẹ́ ló ń wá ni àìmọye èèyàn ló ń wáṣẹ́. Tó bá jẹ́ business ẹni ò lọ déédéé àìmọye èèyàn ni business ò lọ. Whatever it is you are going through, I want you to know that you are always in the middle. Kò sẹ́ni tó ga tán, kò sẹ́ni tó wà nílẹ̀ pátápátá tán. We are all in the middle. So má wà too desperate kó wá máa sáré kọjá ẹni tí ó yẹ kó ṣe jẹ́ pé at the end of the day wàá kọlu ọgbà Ọlọ́run. Wà at the end of the day nítorí pé o fẹ́ wá solution to whatever is wrong with you tó ń ṣe gírígírí lé. You now start to do things that God does not want. No. Be very sure that you are not the poorest person on earth. You are not the richest person on earth. You are not the person with the biggest problem. If you hear somebody else's problem, my brother was somebody said some time ago that I was crying because I had no shoes until I saw somebody without legs. Bàtà lóhùn òní tó fẹ́ wọ̀ ẹnìkan ò tiẹ̀ lẹ́sẹ̀ tó fẹ́ wọ̀ bàtà sí. So therefore, calm down. Like one young man told his mother, "Mommy, calm down. Mommy, calm down. My brother, my sister, calm down." You see, the Holy Quran says, Bismillahir Rahmanir Rahim. Allah says, "Inna fi khalqi samawati wal ard wa ikhtilafi al-layli wan nahar la ayatin li ulil albab." Allah inna fi khalqi samawati wal ard. Ṣó dídá tí mo dá sánmọ̀ tó ga yẹn àti ilẹ̀ tó ń wá nsàlẹ̀ pẹ́rẹ́pẹ́sẹ́ yẹn. Bó ṣe rí sánmọ̀ tó ga yẹn, bí sánmọ̀ ṣe wà lókè yẹn, tílẹ̀ máa wo sánmọ̀ ní sí wíwò wípé òkè lélẹ́yìí wà, wo bó ṣe ga tó náà ni sánmọ̀ ń wo ilẹ̀ nílẹ̀ wípé ilẹ̀ ń wo ṣe tẹ́ pẹrẹsẹ, orí ẹ̀ làwọn èèyàn ti ń rìn, ibẹ̀ làwọn èèyàn ti ń gbé, ibẹ̀ làwọn èèyàn ti ń lo mọ́tò ni wọ́n ń kọ́lé, kí ló tàn wá kọ́lé sínú tòun náà. Bí sánmọ̀ ṣe wà lókè tí wọ́n rí yẹn, the rich also cry. So whatever you are going through, my brother, calm down. Ọlọ́run sọ náà yà yẹn pé inna fi khalqi samawati wal ardi, dídá tí ń dá sánmọ̀ àti ilẹ̀ kíkan ga kíkan wà sáyẹn rẹ̀, ó ní la ayatin li ulil albab. Ọgbọ́n bẹ́nu ẹ̀, àmì èmi Ọlọ́run wà nínú ẹ̀ fún gbogbo ẹni tó bá ń là káyè tó lè ronú. Ọlọ́run tún máa ń sọ wípé ìfi tìláfi léèlì wà nàhàr, yíyí padà tí ní kóòrù máa di ọ̀sán. Oh my God, Allah. Tí ní kọ̀sán máa di òru. La ayatun li ulil albab. Ẹ̀kọ́ wà nú òun náà. Kílẹ̀ kọ́ yẹn òru torí tó di ọ̀sán, òun ní gbogbo ẹ̀dá tí ń bẹ láyé tó já sí wípé ó wà nínú ìbànújẹ́ kan. Ọ̀sán yẹn tó bá máa di inú ìdùnnú ló máa di. Ẹni tí ò lówó inú òru ló wà. Ẹni tí ò bímọ inú òru ló wà. Ìjọ tó òru yẹn bá di kó dọlọ́mọ ó dọ̀sán. Ìjọ tó bá dolówó ó dọ̀sán. Bẹ́ẹ̀ náà làwọn tó ti rí ṣe kankan náà tún padà bọ́ sóru àti lówó rí tí ò ní nímọ́. Ọ̀sán tiẹ̀ ó dòru nìyẹn. So my brother, my sister, please, I'm begging you, calm down. Relax. It's not the end of the world. Put your trust in God and you're going to get over your problem. Listen to what Prophet Muhammad says. Tori, I'm saying this because tó bá lọ kánjú, tó bá lọ torí bí nǹkan ṣe ń ṣe é, tó wá try pé irọ́ o kò lè lọ bẹ́ẹ̀ gbogbo nǹkan tí n bá lè ṣe ni, tó bá lọ tọwọ́ bọ èèwọ̀ Ọlọ́run, tó lọ tọwọ́ bọ nǹkan tọ́lọ́run ò fẹ́ nítorí pé o lérò pé ìwọ nìkan ni problem ẹ̀ ga jù láyé, ìwọ nìkan kọ́ anything tó bá wọn kò máa ṣe ẹ̀ tiẹ̀ kọ́ ló ga jù láyé. Ìyẹn kọ́ o. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ni innal halala bayyinun wa innal harama bayyinun. Al-halal, gbogbo àwọn nǹkan tọ́lọ́run bá ṣe lẹ́tọ̀ọ́, tọ́lọ́run faramọ́ ta lè ṣe, ó clear nínú ayé o. Wa innal harama bayyinun, àwọn èèwọ̀ tọ́lọ́run bá pè léèwọ̀, òun náà clear nínú ayé o. Baynahuma umurun mushtabihat, láàrin ẹ̀tọ́ n tó da àti nǹkan tí ò da. Umurun mushtabihat, àwọn ọ̀rọ̀ kan wà ń bẹ kò clear. Ṣé mo lè ṣe kíní, ṣé mi ò lè ṣe kíní, àbí kí n ṣe ni, àbí kí n má ṣe ni, wọ́n ní kí n lo kíní pé tí n bá lo àyà mi á da,
wọ́n ní kí n join group kan tí má ti join group yẹn wọ́n náà máa ń lo àwọn tó bá wà nínú group yẹn alhalal báyìí ní tó bá clear sí ẹ tó bá dá ẹ lójú pé ilé paracetamol ní kó lo tẹ́nìkan bá gbé kinní kan wá bẹ́ẹ̀ tó wá ní òkè wọ́n ní try at the end of the day tí repercussion ẹ̀ bá dé wọ́n sọ fún mi mọ̀ pọ́mọ tí mo bí máa kú nítorí pé mo fẹ́ dolówó ìwọ ló tọwọ́ bọ̀ alhalal báyìí ẹ̀tọ́ ọlọ́run ó fojú hàn haram báyìí nù èèwọ̀ ó fojú hàn bẹ́ẹ̀nà ọmọ umurun mushtabihat láàrin méjèèjì yìí àwọn èèwọ̀ kan wá ń bẹ́ẹ̀ má tọwọ́ bọ̀ nǹkan tó bá rújú Ànábì ní mọ́ni takọ̀ shubuhat ẹnikẹ́ni tó bá sá fún nǹkan tó bá rújú ó lọ sí patí ó jókòó láàrin àwọn èèyàn tí wọ́n mutí wọ́n wá ní kán fún ẹ ń fanta ẹnìkan wá dìde wá padà àṣàrò àwọn alájì máa mutí ó wá ń rojọ́ pé mi ò mutí fanta ni mo mu kí ló ń wá láàrin wọn umurun mushtabihat mọ́ni takọ̀ shubuhat gbogbo ẹni tó bá ti wá sá fún nǹkan tó bá rújú kọ́dí stẹ́bùrọ̀lì di ní ìwà èrèdè yìí ó ti fọ ẹ̀sìn ẹ̀ mọ́ ó ti fọ̀jọ́ mọ́lúwàbí ẹ̀ mọ́ man waqa'a fi shubha àmẹ́ni tó bá lọ tọwọ́ bọ̀ nǹkan tó rújú waqa'a fil haram ó ti tọwọ́ bọ̀ èèwọ̀ likulli malikin hima gbogbo ọba ló ní àwọn nǹkan tó ṣe léèwọ̀ tí ò fẹ́ gbogbo apàṣẹ ni o wàhímọ̀lá imaharimuhu èèwọ̀ tọlọ́hun òun àwọn nǹkan tọ́lọ́hun bá ṣe ní èèwọ̀ ọgbà tọlọ́hun àwọn nǹkan tó ṣe léèwọ̀ tó bá ti mọ̀ wípé ò fẹ́ kọlu Ọlọ́hun má sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò Ànábì sọ wípé inna fil jasadi mudga Ànábì ní báàsì ẹran kan bẹ nínú ara ẹmọ ìdá ènìyàn iza sọlaha tó bá lálàáfíà sọlá aljasadi kullu gbogbo ara ló máa lálàáfíà wa iza fasada tó bá ti bàjẹ́ fásádà lè jásádà kò lò gbogbo ara ló bàjẹ́ Allah Ànábì ní jẹ́ ń sọ fún ẹ wàyí alẹ́kọ́lì òun náà ní ọkàn. What does that mean, my brother, my sister? The Bible says that what shall it benefit a man to inherit the whole world and lose your soul? Má sáré títí wípé ẹ gbọ́dọ̀ má mèkè nínú ayé yìí gbogbo nǹkan tó bá lè ṣe ló gbọ́dọ̀ ṣe. You might end up destroying your soul. Filijasa mudga tí soul ẹ bá wà òkè tó bá kò láyé bó bá tiẹ̀ mèkè kó lówó rẹpẹtẹ and in any case kò sẹ́ni tọ́lọ́run ọba ò ṣe fún ọkàn ní tiẹ̀ ò tó ni kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. So please relax. I remember that young man, he said, "Mommy, calm down. My brother, please calm down. Put your trust in God. It's gonna get better. At least you're still alive. It's gonna get better." Once more, I remain your brother and your sister. I'm always very delighted to talk to you. Please calm down and relax. God is in control. Ọlọ́run kò ṣe gbogbo tó ní kálukú ń fẹ́ fún nírọ̀rùn. Don't forget that I told you tó bá ń ṣàdúrà jáde kó lọ́wọ́ bó ṣe máa ràn àdúrà yẹn lọ́wọ́. Ọlọ́run máa ṣàlàyé gbàdúrà oníkálukú. Once more, calm down, brother. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. إذا أراد شيئا أن يقول له كن فيكون